fẹ́fẹ́. Mo tún ti lo èmi bàbá yín náà tó ní o. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tí mo pè ní ìwé àwọn àgbà. Níbo tí mo ti ń kọ́ yín oríṣiríṣi òwe ilẹ̀ káàárọ̀ òjíire. Ìwé àwọn àgbà orí kejì ẹsẹ̀ kejìdínlógún. Ìwé àwọn àgbà chapter 2 verse 18 ọmọ tó gbé káyé mọ́lẹ̀ ní o. Ìwé àwọn àgbà orí kejì ẹsẹ̀ kejìdínlógún tó kà báyìí pé ẹ̀rín mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn a lè fi wé alárò lásán o. Ẹ̀rín mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn a lè fi wé alárò lásán. Kí n túmọ̀ alárò àti pé ìgbà wo ni àwọn bàbá wa máa parọ́ òwe. Ẹni mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn ìtumọ̀ rẹ̀ ni pé mọ̀lẹ́bí mi kan ò dáa, ọmọ ìyá àbí ọmọ bàbá mi kan kò ṣe èèyàn gidi. A lè fi wé ará àta lásán, a lè fi wé àjòjì. Ẹni àkọ́kọ́ mọ̀ ẹni tó pé àmọ̀ dáadáa ó ní alárò. Ẹni mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn a lè fi wé alárò lásán o. Torí pé kí ni kò sí bóyá bẹ́ẹ̀ burú tó. Tẹ́ríntẹ́rín ẹni tó bá jẹ́ ti tèèyàn téèyàn rí. Ọba kan èèyàn ó lè mọ hùwà tí ò dáa. Iye kan èèyàn ó lè níwà burúkú lọ́wọ́. Mọ̀lẹ́bí èèyàn ó lè jẹ́ aláwọ̀ ìfẹ́ àbí alájàngbèrà àbí kó ní ìwà kan tí máa ń dójú tèèyàn kó lè lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ sí a lè fi wé ará àta lásán lásán o. A lè fi wé ará àta lásán lásán. Ẹni mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn a lè fi wé alárò lásán o. Ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀. Igbó ni àwọn bàbá wa máa parọ́ òwe. Ìgbà tó bá rí pé mọ̀lẹ́bí èèyàn kan èèyàn kan tó bá ń hùwà ìwà tí ò tẹ́yàn lọ́rùn, èèyàn máa wò ó. Àwọn bàbá wọn máa fi kìlọ̀ fún yẹn pé kò síbi tó fẹ́ dì sí o. Ẹni mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn a lè fi wé alárò lásán o. Kò ṣeé gbé jùnú o. A lè sọ pé torí pé ó níwà burúkú káwá tárùn pátápátá rárá o. Nílẹ̀ káàárọ̀ òjíire òní wọ láàánú ni wá. Ọmọ Yorùbá kìí jẹ àjàdíjú. Ọmọ Yorùbá pàtàkì ọmọ Oòduà gidi ojúlówó ọmọ Oòduà. A kìí jẹ àjàdíjú. A kìí mọ èèyàn ká sọ pé àmọ́ mọ́. Irọ́ wa kìí ṣe bẹ́ẹ̀ kódà ká tún pàdé lẹ́yìn odi. Ẹ̀mí ìfẹ́ ó gbúdọ̀ mọ wà bẹ́ẹ̀. Ẹni mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn a lè fi wé alárò lásán o. A lè fi wé atọ̀húnrìnwá. Alárò atọ̀húnrìnwá alàgàtà. Ẹni tó yẹ pé kìí ṣe elédè wa tí ì ṣe ẹ̀yà wa tó yẹ pé arábì kan bóyá ó wá ṣe àdìpó. A lè fi irú èèyàn báwọn kò sí bóyá fẹ́ dáa tó. Àwọn bàbá wa gbà pé irú èèyàn kò sí bí èèyàn kan ṣe fẹ́ dáa tó jẹ́ aráàta. Kò sí bí aráàta ṣe fẹ́ dáa tó. Kò sí bí atọ̀húnrìnwá aráàlú òkèèrè tó jẹ́ pé kìí ṣe ọmọ orílẹ̀-èdè wa kìí ṣe ọmọ ilẹ̀ wa. Kò sí bóyá fẹ́ dáa tó a lè fi wé mọ̀lẹ́bí wa o. Ẹni mi ò ṣẹ́yìn èèyàn mi ò ṣèèyàn a lè fi wé alárò lásán o. A lè fi wé ẹ̀ńtà dé ìlú mọ̀. A lè fi wé àjòjì gòdògbò. A lè fi wé atọ̀húnrìnwá
ẹni ẹni lẹni ẹni ó máa jẹ́ ẹ̀yin èèyàn lèèyàn yóò máa jẹ́ lọ́jọ́kọ́jọ́ nígbàkigbà torí ẹ̀yin àwọn bàbá wa ṣe máa ń pòwe pé ẹ̀yin mi ò sẹ́ni èèyàn mi ò ṣèèyàn àlebíwé alárò lásán ẹ wo lèmi ní ní tòótọ́ tásìkò bàbá tá a wà gẹ̀gùn ṣe dání kàpà kúkú jẹ́gẹ̀ bàbá tá a rí dé ẹ̀gbọ́n ọkọ̀ táwọn wá á tún máa pàdé iwájú ọ̀rọ̀ méjì yóò lẹ́gbọ̀n ẹ̀wọ̀n agbóyin tán lórílẹ̀ yìí o ẹ̀rẹ̀ gbẹ̀rún ẹ̀kú kalẹ̀.